láti àjọ Mopcare fún àwọn àgbà wa. Àwọn kan á máa wí pé kò rọrùn láti máa bẹ àwọn àgbà wọn wò pé wàhálà wọn ti pọ̀ jù. Nígbà mìíràn òótọ́ ni wọ́n ń sọ. Fún àwọn àgbàlagbà wa a gbọ́dọ̀ mọ̀ pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ wa. Ó yẹ kí á dín ọ̀rọ̀ àtúntúnsọ wa, ó yẹ ká dínkù. Káyé ṣe àkò, káwa náà gbàgbé ọ̀rọ̀ àná, káwa náà fi èdénú, kí á fi ọ̀rọ̀ àtẹnumọ́ sílẹ̀. Ọ̀rọ̀ àná ti lọ, omi tuntun ti rú. Èyí bá àwọn àgbàlagbà wa wí. A ní àpẹẹrẹ oríṣiríṣi ní kí àgbàlagbà máa kanra tí ó pọ̀ jù. Ọ̀rọ̀ tí wọ́n ti yanjú kán ní kò ní yanjú. Nǹkan tí ò ṣeé ṣe kán ní kán ṣe. Ó ti ṣàṣe má ṣe àfi ká ṣe kí ni àfi ká dáríjì. Eléyìí máa ń kó bá ìlera àwọn àgbàlagbà tó má ti dàgbà. Kò ń jẹ́ kán rẹ́ni bá sọ̀rọ̀, kò ń jẹ́ kán rẹ́ni bá wí. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí wà nínú abala ètò wa tí ẹ ó rí lórí ẹ̀rọ abániṣe wa. Ẹ tẹ̀lé ọ̀rọ̀ òǹtẹ̀ tí a fi kọ́ orí ètò yìí yóò sì gbé yín lọ síbi tí ẹ ó ti gbọ́ abala ètò yìí pàtó lókùnkúndùn. Àjíǹde ara máa jẹ́ o.